ṣó rí wípé ọwọ́ ti fẹ́ mọ pẹ́ ní sàdíkì báyìí bẹ́ẹ̀ omi gbóná ti fẹ́ mọ pẹ́ lẹ́nu ọ̀rọ̀ Awolabi àti Àkànní àwọn ti fi ń ṣàwẹ́wà jù ṣó rí wípé ẹ̀ka ti ṣèdájọ́ wọn ni àbíkò. Wo Àbẹ̀bí èmi ò tí ì ṣetán o bẹ́ẹ̀ ni mi ì tí ì ṣetán láti ṣèdájọ́ àwọn méjèèjì mo fẹ́ kán jìyà ìṣẹ̀tánṣẹ̀ dáadáa níbi tá a dì wọ́n mọ́ yẹn àti wípé mo fẹ́ jẹ́ kí Awolabi mọ̀ wípé mi ì dédé máa fìyà jẹ Àkànní ìwà tí Àkànní wù ìwà ẹ̀ṣẹ̀ ló ń jẹ́ ibi tó wà yẹn ó yẹ kó mọ̀ ó yẹ ká jẹ́ kó mọ̀ lóòótọ́. ìjàgbàdúrà pátápá rẹ kù tí parẹ́ lájúbà. ìmọ̀ iṣẹ́ kù lé tí n bá kú ìlọ́nà ìmọ̀ iṣẹ́ kù sọ́nà. má dẹni tó yẹ pé àtìlẹ́ àtọ̀nà ń ṣì ń bì kankan mọ́. Àkànní o eré rẹ ni ṣì ń ṣá o tí ẹ mọ̀ ń ṣe o. mo mọ̀ bàbá ẹ wá bí ọ̀rẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú pé ibi tó yá bá máa tó bá máa gbé èèyàn dé ó yá gbé ni débẹ̀. èmi rẹ ọ̀dà àti pé ẹ náà sọ́ọ̀sì pé tẹ bá kúrò nílé ẹ tún ṣẹ́kù nílé. ẹ bá tún kúrò lọ́nà náà ẹ tún ṣẹ́kù lọ́nà. ẹ ṣe tẹ́lẹ̀ gbogbo ẹ̀ papọ̀ kẹ́ ẹ dọyọ̀ kan nígbà yìí kẹtì ẹ̀ pè mí tẹ bá rí mi tú. tẹ̀bí àmì èdè mi máa wá tú ẹ̀yìn bẹ̀ yẹn. gbólóhùn wá ìgbájú gbólóhùn wọ́n dákun fi ń lẹ̀ o ìdí ìṣe mí ìkọjá gbogbo èyí tó ń wíhùn gbẹ̀ngbẹ̀mí bíi. pẹ̀lẹ́ pẹ̀lú gbẹ̀yìn ibi ló ń pa ìlú.